Tó bá tọ́jọ́ mẹ́ta, ẹ kú àtilà kíra ẹni. Mo kí yín káàbọ̀ padà sórí ìkànnì Ọmọlọ́lá Talks TV. Orúkọ mi ni ọmọọbabìnrin Ọmọlọ́lá Adépéjú. Bẹ́ẹ̀ ni, ẹ kú àti ẹ̀yin olólùfẹ́ mi. Bí ẹ ti mọ ìkànnì ara yìí pé ohun tó wà fún ni láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Lónìí, kí ni mo ní fún yín? Kí lẹ̀yin náà ní fún mi? Ibo ni mo fẹ́ gbé wa rìnrìn àjò lọ lónìí? Mo fẹ́ gbé wa rìnrìn àjò lọ sí àwùjọ àwọn ohun tí adániwáyé dá. Mo fẹ́ mú wa rìnrìn àjò lọ sí àwùjọ àwọn ẹranko. Yálà àwọn ẹranko tó ní ìyẹ́, tó ń fò, èyí tó ń gbé nínú omi, àwọn èyí tó ń gbé ní oko, èyí tó ń gbé nílé, tàbí àwọn èyí tó ń gbé ní aginjù. Níbo ni Yorùbá ń pè ní aginjù? Aginjù níbi tó jẹ́ wípé tí ìbáṣepọ̀ máa dárí hunrun, ó rin àwọn ìrìn kan jìnnà, kí ló fẹ́ lọ ṣe láginjù? Bá ti mọ̀ wípé oko òun níbi tí àwọn baba ńlá wa ti ń wá jíjẹ mímu wá sí ilé. Oko kì í ṣe aginjù, aginjù ó yàtọ̀ sí oko. Kí ènìyàn tó rìnrìn ó tún pàdé àwọn ẹranko kan, a jẹ́ wípé irú ènìyàn bẹ́ẹ̀ aginjù òun ló rìnrìn àjò rẹ̀, òun ló rìn lọ. Ṣùgbọ́n lónìí, wọ́n bẹ̀rẹ̀ láti ara àwọn ohun tí adániwáyé dá, èyí tí ó ń fi ìyẹ́ fò, tí wọ́n ní ìyẹ́. Adániwáyé pé ọba mi tó lọ títí ayé àìnípẹ̀kun, kábíyèsí olódùmarè, ọba àìkú, àìtí, àìdíbàjẹ́, ọba mi àlà funfun gbò, ọba tó dá àrà tí ènìyàn wá ń rí bí àrà. Òun gangan lọ́ba àrà. Ohun tó bá ṣeé ṣe, òun ló ṣe. Èyí tí ò bá ti ṣe, ẹnìkan ò jẹ́ ṣe é. Kábíyèsí o olódùmarè, ọba ńlá tí fọba jẹ. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Ọmọlọ́lá Talks TV. Lónìí, a lọ sí àwùjọ àwọn ẹyẹ, àwùjọ àwọn ẹranko, èyí tó ń gbé nílé, èyí tó ń gbé láginjù, tàbí èyí tó ń gbé ní oko. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ní wákàtí yìí, n ó bẹ̀rẹ̀ láti àwùjọ àwọn ẹyẹ. Adániwáyé dá wa, ó dá wa pé ó dá ohun gbogbo fún ìwúlò wa, fún ìmúlò wa. Àwọn ẹyẹ kan wà, a lè pa wọ́n ká jẹ ẹ́. Ẹ̀dá kan ò lè sọ pé bó ló ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni, torí pé adániwáyé ló fi wọ́n ṣe kíni? Ló fi wọ́n jíǹkí wa. Wọ́n máa sọ̀rọ̀ ní ṣókí nípa àwọn ohun tí adániwáyé dá. Ọ̀kan nínú rẹ̀ òun ni àdàbà. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá tiẹ̀ bọ̀ nínú ọ̀rọ̀ wọn? Wọ́n ní àdàbà ń pègèdè bíi péyẹlé ò gbọ́, ẹyẹlé kúkú gbọ́, títìrì ní tìrì. Àdàbà ó jẹ́ ẹyẹ tí adániwáyé dá tó sì rẹwà níwọ̀nba tiẹ̀. Bákan náà, àparò. Ẹyẹ wo ni Yorùbá ń pè ní àparò? Ìgbàgbọ́ Yorùbá tiẹ̀ ni wípé ẹni tó bá ń jẹ àparò tàbí tí ó mú ẹyin àparò, wọn ò ní irú wọn ó mọ̀ pọ́n láṣọ. Ìgbàgbọ́ Yorùbá ni. Èwo ni mo tún fẹ́ sọ? Ọ̀kín. Ọ̀kín rẹwà láwùjọ ẹyẹ. Ọ̀kín mà rẹwà púpọ̀ o. Arẹwà ni ọ̀kín. Bẹ́ẹ̀ ni, ara ẹyẹ tí adániwáyé dá òun ni. Ẹyẹ kan wà, ó fẹ́ràn ibi tí omi bá wà. Orúkọ kan jẹ́ gbajúgbajà tí wọ́n ń pè ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n wọn ò ní pè é lórúkọ yìí. Wọ́n ó pè é lórúkọ tí wọ́n ń pè é láyé ọjọ́un àná. Àwọn apá ibìkan nílẹ̀ káàárọ̀ oòjíire lónìí, wọ́n sì ń pè é lórúkọ yìí. À ń pe ẹyẹ yìí ní pàǹgbá. O ò gbọ́ rí? Ṣé o gbọ́ rí? Àbó ò gbọ́ rí? Ẹyẹ wo ni Yorùbá ń pè ní pàǹgbá? Ẹyẹ wo ni Yorùbá ń pè bẹ́ẹ̀? Ẹyẹ wo ni Yorùbá ń pè ní pàǹgbá? Ẹyẹ yìí, ẹyẹ ilé ni. Ilé ní ń gbé, ó sì máa ń wà níbi tí omi bá wà. Ó nífẹ̀ẹ́ sí omi lọ́pọ̀lọpọ̀. N ò ní sọ orúkọ tó gbajúmọ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n ń pe ẹyẹ yìí. Bẹ́ẹ̀ ni, pàǹgbá ara ẹyẹ tí adániwáyé dá òun ni. Ẹyẹ kan náà wà tí wọ́n ń pè ní ẹtù.
Ètù kọ́ o, a ní etù, ẹtù. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní pé àgbà lẹ̀tù, ọmọdé làwó. Ṣé mo gbà bẹ́ẹ̀? Ẹtù náà ni Yorùbá ń pè ní awó. Ẹyẹ awó, ẹyẹ ẹtù, ẹyẹ náà ni. Àwùjọ ẹyẹ, òun náà la wà. Yorùbá máa pe ẹyẹ kan ní igún. Yorùbá máa pe ẹyẹ kan ní ìdì. Ẹyẹ wo ni Yorùbá ń pè ní ìdì? Ẹ jẹ́ á jọ bomi ọgbọ́n mu láwùjọ ohun tí a pè ní ẹranko lónìí. Ẹranko pọ̀ tí mo fẹ́ mẹ́nu bà, ṣùgbọ́n ní ṣókí láwùjọ ẹyẹ, òun ni mo ṣì wà lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ nípa àwọn ẹyẹ tí adániwáyé dá. Ẹyẹ kan náà wà tí Yorùbá máa ń pè ní ọ̀sìn àbí òsìn. Ẹyẹ wo ni Yorùbá ń pè ní òsìn? Àwọn ẹyẹ wọ̀nyí wọ́n wà, oníkálukú wọ́n ń ṣayé tiwọn níbi tí adániwáyé tó dá wọn sí. Àwọn kan ń gbé nílé, àwọn kan ẹyẹ oko ni wọ́n. A ní àwòdì, bẹ́ẹ̀ ni, ẹyẹ náà làwòdì. Ẹyẹ wo ni Yorùbá ń pè ní àwòdì? Ẹyẹ wo ni Yorùbá ń pè ní ológìrí? Àwọn ẹyẹ wọ̀nyí ọ̀pọ̀lọpọ̀ yín ò tiẹ̀ gbọ́ rí. Àwọn ẹyẹ tẹ́ sì mọ òyìnbó wọn ni. Ṣùgbọ́n torí pé ẹ ò mọ̀ lédè àbínibí yín, òun ló ṣe dàbí wípé ó dàrú mọ́ yín lójú. Tẹ́ bá fẹ́ mọ èdè Gẹ̀ẹ́sì olóyìnbó àwọn ẹyẹ tí mo kà sílẹ̀ yìí, ohun tí ẹ nílò láti ṣe ni wípé ẹ tẹ̀lé mi lórí ìkànnì yìí, ẹ fẹ́ràn mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ ohun tí ẹ fi lè rí ohunkóhun tí mo bá ti mú wá, ẹ tẹ̀ ẹ́ sílẹ̀ kí ẹ lè mọ̀. Nípa èyí, ẹ ó máa mọ èdè Gẹ̀ẹ́sì ohun tí mò ń sọ ní èdè káàárọ̀ oòjíire bí yìí. Ẹ fẹ́ kí n máa sọ lédè òyìnbó bí mo ṣe tò ó sílẹ̀ lẹ́sẹlẹ́sẹ, ẹ fẹ́ kí n fèdè òyìnbó oníkálukú wọn sí níwájú. N ó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tòní kọ́ mọ́. Ohun tẹ́ ẹ nílò láti ṣe ni wípé o ní láti darapọ̀ mọ́ lílọ sí orí afẹ́fẹ́ wa lẹ́ẹ̀kan láàárín ọ̀sẹ̀ níbi tí ìbéèrè àti ìdáhùn tí yóò ti máa wáyé, tíwọ náà sì láǹfààní láti jẹ ẹ̀bùn owú mi lórí. Torí pé ohun gbogbo tá a ti kà sílẹ̀ yìí, ìdáhùn yóò wáyé lé lórí. Èyí la fi ń mọ̀ bóyá ẹ ń tẹ̀lé wa àbí ẹ kàn ń gà wá síwájú ni. Má gbàgbé pé lórí ìkànnì yìí, àwọn ẹyẹ òun náà la ṣì wà. Ẹyẹ kan wà tí Yorùbá ń pè ní ẹ̀lúùlú. Yorùbá tiẹ̀ máa fi pòwe, wọ́n á ní ẹ̀lúùlú tó fẹnu kò jò, orí ara rẹ̀ náà ni ó rọ̀ sí. Ohun gbogbo tí mò ń sọ yìí, ohun tí ó dùn mọ́ mi ni tí ẹ bá fi sí ìrántí, torí tí ìbéèrè àti ìdáhùn tó bá wáyé lórí wọn yóò dùn mọ́ mi púpọ̀ tẹ́ ẹ bá lè gba ẹ̀bùn kóríyá. Èyí ó fún mi lórí wíwú wípé ẹ̀ ń tẹ̀lé mi nínú ohun gbogbo tí mò ń jẹ́ ká mọ́ ọ mọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti mọ àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n fún àǹfààní àwọn ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ ń bí, àwọn ìran yìí àti ìran tó ń bọ̀, kí wọ́n lè mọ àwọn ohun tí adániwáyé dá ní èdè abínibí tiwọn yàtọ̀ sí èdè Gẹ̀ẹ́sì, èdè àtọ̀húnrìnwá tí wọ́n fi la èmi àti yín lójú, èyí tó jẹ́ ká máa rí àṣà àti ìṣe tiwa gẹ́gẹ́ bí ohun tí ó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí ohun tó ń dójú tì ni, gẹ́gẹ́ bí ohun tí a ò lè fi ọwọ́ méjèèjì gbé lárugẹ lójú ọmọ aráyé. Ṣùgbọ́n èmi ní tèmi, níbikíbi, lọ́jọ́kọ́jọ́, ìgbàkúùgbà, ibi tí mo bá bára mi, n ó máa ṣe àfihàn ara mi wípé ọmọ Yorùbá àtàtà òun ni mí. Bákan náà, adániwáyé dá oríṣiríṣi, àwọn oríṣiríṣi ẹranko. A ti sọ̀rọ̀ nípa ẹyẹ. Ẹyẹ tí adániwáyé dá, ohun tó pọ̀ tí a ò lè mọ̀ tán ni. Àwọn ẹyẹ yìí wọ́n pọ̀. A ní labalábá, àti oríṣiríṣi tó lè fi ìyẹ́, tí ó lè fi fò. Gbogbo wọn pátá òun la ní. Ìwọ̀nba ní ṣókí láti má bàa dá yín lágara, kí n lè tẹ̀síwájú nínú àwọn ohun tó kù, òun ni mo ṣe dánu dúró ní àwùjọ àwọn ẹyẹ.
ní ààyè náà. Ṣùgbọ́n fún ìtẹ̀síwájú ètò yìí, ẹ mọ́ bá wa ká lọ. Ẹ fẹ́ràn rẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ẹ fẹ́ràn ohun tá à ń ṣe. Bẹ́ẹ̀ ni. A máa lọ sí àwùjọ àwọn onírúurú ẹranko. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé aginjù. Irú àwọn ẹranko wo ni a lè pàdé láginjù tí a ò lè pàdé wọn ní oko? Ẹ má gbàgbé pé mo wí ṣáájú pé aginjù yàtọ̀ sí oko. Oko níbi tí à ń lọ, tá à ń bọ̀, tá a ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n aginjù, òun níbi tó jẹ́ wípé aginjù. Kí ni Yorùbá ti ń pè ní aginjù? Ibi tó díjú, ibi tó jẹ́ pé kì í ṣe ibi tí ènìyàn lè kú gìrì lọ. Òun ni Yorùbá ń pè ní aginjù. Tí ènìyàn bá kú gìrì lọ sí aginjù, irú ẹni bẹ́ẹ̀ mọ̀ pé oríṣiríṣi ẹranko tó lè faniya, tó lè fini ṣe oúnjẹ, òun lòun pàdé ní aginjù. Irú àwọn ẹran wo ló wà ní aginjù? Àwọn ẹran wo ló wà ní oko? Àwọn ẹran tó wà láginjù: àmọ̀tẹ́kùn, ẹkùn, kìnìún ọlọ́lààjù. Wọ́n á ní kí ní ń dún mọ̀húrú mọ́ni nínú igbó. Wọ́n á ní ẹni kó má dún mọ̀húrú mọ́ni mọ́ kó yọjú. Bí ti kìnìún ọlọ́lààjù kọ́ o. Erin. Bẹ́ẹ̀ ni. Àwọn ẹranko yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Díẹ̀ ni wọ́n bá tí mo mẹ́nubà nínú àwọn ẹranko èyí tó jẹ́ wípé aginjù òun nílé wọn. Kí lo fẹ́ rìn? Irú ìrìn wo lo fẹ́ sọ fún àwọn tádániwáyé dá tó ń fi wọ́n ṣọlá níbi tó kó wọn sí? Wọ́n máa dárí hunrún rìn débẹ̀. Tó fi pàdé kìnìún, tó pàdé ẹkùn, tó pàdé àmọ̀tẹ́kùn, tó pàdé alágbànréré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ẹranko díẹ̀ wọ̀nyí náà wọ́n wọ́pọ̀ lára àwọn ẹranko tá a lè pàdé nínú igbó, nínú oko. Ibi tá a tún lè sọ pé a lè pàdé wọn gan, a ò tún lè pè ní oko. Bóyá ènìyàn rin ìrìn àjò láti inú igbó kan sí ibì kan, tí ènìyàn ti fi ibi tí ìyọ̀ǹda ìrìn ọmọ adáríhun mọ̀ sílẹ̀, tó wá ń tẹ̀síwájú. Ṣùgbọ́n ká tó dé aginjù, a tún lè pàdé bí àgbọ̀nrín. Ẹran wo ni Yorùbá ń pè ní àgbọ̀nrín? A lè pàdé ìgalà. A lè pàdé alágbànréré. A lè pàdé ẹlẹ́dẹ̀ igbó. Ẹran wo ni Yorùbá ń pè ní ẹlẹ́dẹ̀ igbó? Báwo ló tiẹ̀ ṣe rí gan? Báwo ló ṣe rí? Àwọn nǹkan wọ̀nyí, ẹran wo ni Yorùbá ń pè ní akátá? Ẹran kan wà tí Yorùbá ń pè ní akátá. Ẹran yìí wọ́n á tún máa pè ní àjakù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pátá, òun ni adániwáyé dá tí ó fi oníkálukú wọn sí ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbígbé. A ní ewúrẹ́ igbó, bẹ́ẹ̀ la ní ewúrẹ́ ilé. Ẹran wo ni Yorùbá ń pè ní ewúrẹ́ igbó? Mo sọ wípé a ní àti ẹranko. Ẹranko ẹtù yìí, Yorùbá tún máa pè ní èsúró. Bẹ́ẹ̀ ni, ara àwọn ohun tí adániwáyé dá ni. Yorùbá ń pe ẹran kan ní alágbànréré. Ẹran tí Yorùbá ń pè ní alágbànréré yìí, a tún lè pè ní ẹranko bí ìmọ̀dò. Ẹ má gbàgbé pé Yorùbá pé wọ́n lọ wọ́n bọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ìmọ̀dò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀, àbàlújẹ́. Alágbànréré, òun náà ni Yorùbá máa ń pè ní ẹranko bí ìmọ̀dò. Mo rò pé ẹ̀ ń gbádùn ohun tí mò ń sọ. Mo sì lérò pé ẹ̀ ń tẹ̀lé. Ẹ fẹ́ èdè abínibí, òun náà là ń mú wá fún yín yìí. Ohun tí ẹ nílò ni wípé ẹ káràmọ́ṣìkí, ẹ bá wa gbé lárugẹ. Ẹ jẹ́ ká fi hàn wípé àṣà àti ìṣe wa, ohun tí ò lè dojú tì wá níbikíbi ni.
ẹ jẹ́ á tọwọ́ ọmọ wọ bọṣọ nípa fífi ọwọ́ òsì gbé àṣà yìí lárugẹ. Ẹ jẹ́ ká fi ọwọ́ méjèèjì wa gbé bá a ṣe ń gbọ́mọ lágbèéyè. Ẹ jẹ́ ká gbáṣà yìí náà lágbèéyè. Kàdániwáyé kó ran èmi àti yín lọ́wọ́ nínú iṣẹ́ tádániwáyé kó lé oníkálukú wa lọ́wọ́. Ṣé ẹ fẹ́ kí n tẹ̀síwájú? Ẹranko kan wà tí Yorùbá ń pè ní ahun. Ó tún ní orúkọ míì tó gbajúgbajà tá a mọ̀ ń pè é. Ẹranko wo ni Yorùbá ń pè ní ahun? Wọ́n lè pè ní alábàáhùn tàbí ìjàpá. Ahun, alábàáhùn tàbí ìjàpá. Yorùbá a tiẹ̀ máa lo gbólóhùn yìí fún ẹni tó bá jẹ́ pé bó ṣe dìkúùkù rèé, wọ́n ó ní ahun ni. Ẹranko ná firú èèyàn bẹ́ẹ̀ wé. Ìjàpá ná firú èèyàn bẹ́ẹ̀ wé. Alábàáhùn ná firú èèyàn bẹ́ẹ̀ wé. Tí Yorùbá bá sọ wípé ahun ni, Yorùbá ń sọ wípé ẹni náà bọ́wọ́ rẹ̀ ṣe rí rèé, kì í tiẹ̀ fi í lẹ̀ rárá. Torí pé ahun ni. Alábàáhùn sọ pé inú òun ò dáa. Ṣẹ́ni tó kúkú rẹ́yìn rẹ̀ gan ti mọ̀ pé kò lè dáa lóòótọ́. Ṣẹ́ni tẹ́yìn rẹ̀ ò dáa nínú rẹ̀ ó sunwọ̀n. Mo ti ń gbé yín rìn jìnnà jù, ẹ jẹ́ n darí padà wá sílé. Ìjímèrè ìsọ́ gígùn kó má baà gungi aládìí. Ìjímèrè wà, ọ̀bọ wà, ìnàkí wà. Àwọn ẹranko yìí mẹ́ta ni. Wọn ò papọ̀ mọ́ra o, ṣùgbọ́n nílẹ̀ káàárọ̀-o-jíire a ti dàá pọ̀, a tiẹ̀ rò pé bóyá ìnàkí náà ni ìjímèrè òun ni ọ̀bọ. Rárá o, mẹ́ta ni wọ́n, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kàn fojú jọra wọn ni. Bẹ́ẹ̀ ni, ọ̀bọ, ìjímèrè, ìnàkí, ohun mẹ́ta tí ò papọ̀ ni, wọ́n fojú jọra wọn ni. Nígbà tí èdè Gẹ̀ẹ́sì rẹ̀ bá ń wáyé, tó o fẹ́ mọ̀ ọ́, o ó mọ̀ pé ohun tí ò papọ̀ ni. O fẹ́ èdè Gẹ̀ẹ́sì, àló ohun tó o nílò ni pé darapọ̀ mọ́ wa lórí lílọ sórí afẹ́fẹ́ wa lójúkojú lẹ́ẹ̀kan láàárín ọ̀sẹ̀ ká jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Kíwọ náà wá máa bi mí léèrè pé Ọmọlọ́lá o dárúkọ ẹranko kan báyìí, kí léyìnbó rẹ̀? Èmi náà wá máa fún ọ lédè Gẹ̀ẹ́sì. O ó rí i pé ohun méjì tí ò papọ̀ mọ́ra wọn, òun ni. Ẹran wo ni Yorùbá ń pè ní ràkúnmí? Ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè adúláwọ̀, wọn a máa lo ràkúnmí láti fi ṣiṣẹ́ ẹrù, láti kó ẹrù. Ẹran náà ni, ó ń gbé nílé. Ràkúnmí. A mọ̀ pé ewúrẹ́, ohun tí gbogbo wa tiẹ̀ mọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Èwo lẹ ti fẹ́ kí n mẹ́nubà? Erinmilókun. Ṣé ká sọ̀rọ̀ nípa àwọn ẹranko tó ń gbé inú omi? A ní ẹranko kan tí Yorùbá ń pè ní àkúrákudà. Bàbá wa olóògbé Bàrísátì wọ́n tiẹ̀ fi kọrin. Wọ́n ní bẹ́ ẹ sọra yín di sáàkì ọba ẹja, àbẹ́ ẹ sọra yín dàkúrákudà. Tolóyìnbó ń pè ní kíni? N ní sọ. Ẹ ṣáà fẹ́ kí n sòyìnbó ní túláàsì? Irọ́ lẹ pa. N ní sọ. Gbogbo àwọn ẹranko wọ̀nyí adániwáyé ló dá a. Àwọn kan ń gbé nínú omi. Ẹja omi wà, èyí tó pé oríṣiríṣi. Láti fún ìtẹ̀síwájú ètò yìí, ohun gbogbo tó o nílò láti ṣe fún mi ni wípé tẹ̀lé mi, fẹ́ràn rẹ̀, fi ránṣẹ́, jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ òun lo fẹ́ ìgbélárugẹ ètò ọmọ Yorùbá àtàtà ni mí, tiwantiwa, tèkísà ní tààtàn. Ohun tó o nílò láti ṣe fún mi. Mo tún ti padà dé. Bẹ́ẹ̀ ni, ẹranko kan wà, àbí ká pè é ní kòkòrò ni, àbí ká pè é ní ẹyẹ. Mò ń sọ̀rọ̀ ní abala onírúurú, oríṣiríṣi àwọn ohun tí adániwáyé tó dá tó fi ṣe wá lẹ́ṣọ̀ọ́. Àwọn ohun tó dá fún lílò wa, àwọn èyí tá ń jẹ, àwọn èyí tí a ò jẹ, àwọn èyí tó jẹ́ pé a ò tiẹ̀ rí wọn rí, a kàn ń gbọ́ orúkọ wọn ni. Mo ti sọ àgbáǹréré
Alápáǹdẹ̀dẹ̀, ẹran wo ni Yorùbá ń pè ní alápáǹdẹ̀dẹ̀? Àbí ẹyẹ oko ni? Àbí aginjù ló ń gbé? Àbí ilé ni? Èmi náà fẹ́ kẹ́yin náà sọ fẹ́mi náà. Ògìdán, ògìdán. Tí Yorùbá bá sọ pé ògìdán, ọ̀pọ̀lọpọ̀ wa tiẹ̀ gbàgbọ́ pé ògìdán bóyá ẹni tó ga tó síngbọnlẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ẹranko kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ògìdán ẹranko kan ni nínú igbó. Bẹ́ẹ̀ ni, ẹranko kan ní ọ̀wàwà, ọ̀wàwà ẹranko kan ni. Paramọ́lẹ̀, ó kọ̀rọ̀wọ̀ sí. Àwùjọ àwọn ohun tí a lè sọ wípé ó ń fàyàfà, òun ni paramọ́lẹ̀ wà. Alágbànréré, òun ni mo pè lẹ́ẹ̀kan pé ẹranko bí ìmàdò. Bẹ́ẹ̀ la ní alápáǹdẹ̀dẹ̀. Àgbànréré, alápáǹdẹ̀dẹ̀, méjì ni kò papọ̀ mọ́ra wọn o. Àgbànréré òun ni ẹranko bí ìmọ̀dò. Alápáǹdẹ̀dẹ̀ ẹranko náà ni. Mo rò pé ẹ ti kọ́ nǹkan tàbí méjì lórí ètò lónìí. Bẹ́ẹ̀ ni, ètò yìí ń tẹ̀síwájú tó bá di ní abala kejì nípa ẹranko ní ọ̀sẹ̀ tó ń bọ̀. N ó sọ àwọn ẹranko yìí ní sísẹ̀ntẹ̀lé àti àwọn òyìnbó wọn àti àwọn èdè Gẹ̀ẹ́sì wọn tó farasin. Tó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín kúkú mọ̀ wọ́n, ṣùgbọ́n èdè Gẹ̀ẹ́sì òun lẹ mọ̀ wọ́n. Mo kàn ní kí n ṣe àmúwá díẹ̀ fún yín nínú àwọn nǹkan tí a lè pè ní àwùjọ ẹranko lónìí ni. Ṣùgbọ́n tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ó rí wò lódidi lójú ìwòran yín láti ibi tó ti bẹ̀rẹ̀ dé ibi tó parí sí níwọ̀nba tí adániwáyé fi hàn fọ́mọ adarí ohun. Ẹ má gbàgbé wípé ohun tí adániwáyé dá tó pamọ́ a ò mọ̀, èyí tó dá tó hàn òun la lè ṣòǹkà fún, bó tilẹ̀ jẹ́ pé ohun tó dá tó fi hàn gan a ò mọ òǹkà rẹ̀ tán níye. Bẹ́ẹ̀ ni, àwọn onímọ̀ wọ́n tiẹ̀ sọ wípé ohun tí adániwáyé dá tó pamọ́ tí ẹ̀dá kan ò mọ̀, wọ́n ní ó pọ̀ ju ohun tó dá tó fi hàn síta fún wa lọ. Nítorí ìdí èyí, ìwọ̀nba èyí tèmi mọ̀ gẹ́gẹ́ bí ìròrí ọgbọ́n ọmọdé orí mi, òun lèmi ó sọ síta fún yín tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ jẹ́ ká jọ pàdé lórí abala àtèmi àtirẹ ká fomi jomi toro ọ̀rọ̀, ìdáhùn àti ìbéèrè, ìbéèrè àti ìdáhùn ní abala àwọn ìwọ̀nba ṣókí tí mo ti mẹ́nu bà yìí. Tó bá di nígbà míì, a ó tún máa sọ̀rọ̀, n ó máa pàdé yín, n ò fi yín sínú ìbànújẹ́, mi ò ní bá yín nínú ìpayín kékeré. Èmi ọmọ yín olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọọbabìnrin, ọmọọba méjì, ìkan lóde Ọ̀tàn Àfòlé, ìkan lóde Èjìgbò. Èmi lọmọ Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ilé lẹ̀rù ọwá tí ń múná roko. Ọmọ olóbì wọ̀wọ̀ ń tí wọ, ọmọ olóbì wọ̀wọ̀ ń tí wọ, ọmọ olóbì kan àjẹ́ fọwọ́ra wúndíá lọ́mú. Bẹ́ẹ̀ ni, tó bá dìgbà míì, a ó máa pàdé. Ọmọ atẹ́niwíjọ́, ọmọ apànújàre, ọmọ afàìsọ̀là, ọmọ ẹni nílá alẹ́ nílé tí jẹ́ kẹ́rù tó kó bá ní. Bẹ́ẹ̀ ni, tó bá dìgbà míì, a ó pàdé láṣẹ Olódùmarè. N ò fi yín sínú ìbànújẹ́, n ò ní dé bá yín nínú ìpayín kékeré. Ó dàbọ̀.